Ni a fin di apo ki la ma ton do mu. Be di lo mu. Tata mo baba wa ba lo so ko tan ba de. Wa ni e je ka lo sa ko mo ka lo si faaji ile faaji ni o fi se. Oja ni. Ori ta ni. Oni ta la po mo je. Oni ti ti ojo du awon. Pa won la won se dodo. O la pa won wa n ta ni pile. E n bo je pe agbajo owo ni koyi. Apo mo. Gbogan. Na fi fun won saarin. Pe ka mo ko mo ba won be ko mo ko mo ko mo fun wa.